Ǹjẹ́ mo kí gbogbo yín ní tìbútòrò ibi tí ẹ ti ń gbọ́ mi lórí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa tó ní í ṣe pẹ̀lú èdè, àṣà àti ìṣe Yorùbá tí a mọ̀ sí Ẹwà Yorùbá. Adéọlá mi Ọlátúnjí Ẹwà Yorùbá yín àtàtà òun náà ni. Ǹjẹ́ kí ni mo mú wá lónìí? Mo mú oríkì orílẹ̀ kan pàtàkì wá fún yín. Oríkì orílẹ̀ yìí a ti ń dà pọ̀ mọ́ oríkì àwọn tí wọ́n jẹ́ Ìjẹ̀ṣà. Ẹ rí wípé tí a bá ń kí Ìjẹ̀ṣà, a máa ń kí Ìjẹ̀ṣà wípé Ìjẹ̀ṣà módù apànàdà, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ka ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Tó bá sì jẹ́ pé Arẹ̀sà ni a fẹ́ kì, torí pé oríkì tó ní í ṣe pẹ̀lú àwọn Arẹ̀sà, ìyẹn oríkì orílẹ̀ Arẹ̀sà, òun náà ni tí mò ń sọ̀rọ̀ bá. A máa ń sọ wípé fèrèsé níbí rẹ̀sà ń bọ́lé òbúpo ní yámọ̀dẹ́là. A tún máa ń sọ pé Arẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ṣùgbọ́n dípò káwọn èèyàn wá wí eléyìí, wọ́n wà ní pé Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Rárá o, Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò kọ́, bí kò ṣe pé Arẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Kálukú òun náà ló ní onírúurú àwọn ohun tí a mọ̀ sí oríkì. Bó tilẹ̀ jẹ́ wípé oríkì yìí kò mọ ní pé bóyá ti àwọn ẹ̀yà kan, kò sì mọ ní pé bóyá ti àwọn orílẹ̀ kan. A tún ní àwọn tí a mọ̀ sí oríkì tó jẹ́ oríkì kéékèèké tá a máa ń fún èèyàn bí orúkọ. Lélẹ̀ tó jẹ́ wípé àwọn tí wọ́n ti ń bẹ ní ìpínlẹ̀ Èkìtì, àwọn ò ní fi para ń tiwọn torí wípé àwọn àti ẹ̀ mọ́ jẹ gẹ́gẹ́ bí orúkọ ni. Àwọn èèyàn kọ́ là ń sọ̀rọ̀ bá, ìyẹn ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀ tá a tún sọ̀rọ̀ lórí rẹ̀. Ṣùgbọ́n eléyìí tí mò ń sọ òun náà ni wípé dípò ká máa sọ pé Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, ohun tó yẹ ká máa wí gangan ni wípé Arẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Ẹ wò, ẹ ṣeun tí ẹ̀ ń gbọ́ wa, èdè wa, àṣà wa àti ìṣe wa kò ní parun.